Otasansan Radio and TV. Kábíyèsí ti sọ̀rọ̀ o. Ikú bàbá yèyé ọba Bímbọ́lá Akeem Ọwádé Aláàfin tìlú Ọ̀yọ́ bàbá ti sọ̀rọ̀. Kábíyèsí ti fohùn léde lórí ikú bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí tí ó dolóògbé ní nǹkan bíi ọ̀sẹ̀ kan sí méjì sẹ́yìn. Ṣé gbàgbé pé awuyewuye súyọ lẹ́yìn ikú bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí olóyè Moronfálè. Kí ni kábíyèsí wá wí? Kí ni kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ sọ lórí ọ̀rọ̀ táwọn kan ń gbé kiri wípé ikú bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí lórílẹ̀‐èdè Amẹ́ríkà wípé kò sẹ́yìn nínà tí àwọn kan tí wọ́n na bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí ní ààfin Aláàfin tìlú Ọ̀yọ́ lásìkò tí bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí tó lọ kí kábíyèsí tuntun láàfin. Ìgbà tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí í jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, òun ló mú kí kábíyèsí ọba Bímbọ́lá Akeem Ọwádé Aláàfin tìlú Ọ̀yọ́ ló jẹ́ kí wọ́n jáde kí wọ́n fohùn léde lórí ikú bàbá ìlú Ọ̀yọ́túnjí, bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí. Kí wá ni kábíyèsí wí? Kí ni kábíyèsí sọ? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ kí a jọ gbọ́. Màá mú wá fún yín gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, bí bàbá ṣe wí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe kọ. Wọ́n ní Aláàfin not behind USA-based Yoruba monarch's death, Palace spokesman. The Media and Publicity Office of the Aláàfin of Oyo, Bode Durojaye, has denied allegations linking Ọba Abimbola Akeem Ọwádé to the sudden death of a Yoruba traditional ruler based in the United States, Chief Lukman Ojora Aronfale. The deceased, popularly known as the Baba Ọba of Oyotunji African Village in South Carolina, reportedly died after an alleged assault said to have been allegedly ordered during a visit to the Alaafin's palace. The purported assault has been speculatively tied to a reported rift between the Alaafin and Ooni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì, over issues of royal supremacy. But speaking to the Punch on Tuesday, the palace spokesman Durojaye denied any link between Aronfale's death and the Alaafin. Durojaye said, and I quote, "The palace, through me, had issued a rebuttal to the media on the unconfirmed story, and it was widely circulated, including by electronic media. The palace was not responsible for his death." In an earlier statement, Durojaye expressed concern over what he described as a deliberate attempt by bloggers and online commentators to stoke unnecessary controversy regarding the interaction between the Alaafin and the Ooni at a recent public event. It has come to the attention of the media office of the Alaafin of Oyo that certain bloggers and online commentators are generating needless controversies surrounding the interaction between our rival monarchs in Yorùbáland, namely the Alaafin of Oyo and the Ooni of Ife, at the recent public functions. He said, "This latest installment in a series of manufactured debates is an unhelpful distraction from the truly pressing issue that sons and daughters of Yorubaland should be focused on at a time when our people face
significant socio-economic and security challenges. It is incumbent on all leaders, youths, traditional institutions, and citizens alike to rise above pettiness and prioritize the work of uplifting our communities, the welfare of our people, the protection of life and property, the empowerment of our youth, and the revitalization of traditional values for development are the matters that truly deserve our attention. Dúrójayé further noted that the Alaafin remain committed to these priorities, emphasizing the monarch's belief in collaboration among traditional institutions as a vital pillar for the stability and advancement of Yorùbáland. The Aláàfin holds the Ooni of Ife and all custodians of Yoruba heritage in high regard and is deeply committed to working hand in hand with them to chart a new path of unity, justice, and sustainable development across our land, he said. Our forefathers understood the weight of royal responsibility. Our forefathers understood the weight of royal responsibility and the sacred duty to protect, unite, and lead with dignity. Oba Owade embraces this legacy with humility and honor. He will not be drawn into formative gestures or public spectacles that reduce the gravitas of Yoruba monarch to fodder for digital sensationalisms. Dúrójayé urged the public to reject divisive narratives and instead embrace a vision of Yorubaland where tradition is a catalyst for progress and royal thrones operate not in rivalry but in unity and purposeful cooperation. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi síta láti ààfin Aláàfin Ọba Hakeem Abímbọ́lá Ọ̀wádé Aláàfin tìlú Ọ̀yọ́, òun náà ni ẹgbọ́ tí a mú wá fún yín yẹn. Ẹ jẹ́ kí n mú èrò àti ìwòye àwọn èèyàn wá fún yín lórí ọ̀rọ̀ tí ó jáde láti ààfin kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ wípé kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ kò lọ́wọ́ nínú ikú olóyè Arónfálè tí gbogbo ayé mọ̀ sí Baba Ọba ìlú Ọ̀yọ́túnjí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Prince Adédoyin Adéọlá àwọn ní the deceased cannot lie against the king. In the interview granted by the man before his death, he said he was assaulted by the king's guard on the order of Aláàfin Oyo. There were bruises all over his body as a result of his assault, as shown in the picture released by the deceased while being admitted to the hospital. The deceased, according to him, was beaten and wounded by saying Ooni of Ife was the one crowned the King of Oyotunji, a Yoruba village in the USA, which did not go down well with Alaafin Oyo. He further said his wife and driver were also assaulted by the palace guard. He said Alaafin Oyo called police on them and they got arrested and taken to the police station. Gẹ́gẹ́ bí Mr. Adédoyin, Prince Adédoyin Adéọlá bí wọ́n ṣe sọ nìyẹn. Mr. Ògúndìjọ Rótìmí Jọ́sìn àwọn ní this kind of news is not good about the new monarch. Mustapha Ọlátúnjí àwọn ní negative news about the new monarch is getting alarming. The new monarch needs to be teleguided about custom and character. I pray the king should not be disaster to the throne. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mustapha Ọlátúnjí nìyẹn. Mrs. Olúwadáre Bùsáyọ̀ àwọn ní he never spent 3 months on the throne. Negative news about him all the time. Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mrs. Olúwadáre bí wọ́n ti sọ nìyẹn. Engineer Package Yemax àwọn ní you cannot deny this king. Just apologize to the masses.
apologize to his family and do the needful by compensating her wife and kids, and stop allowing people to push you. You need to be calm. The throne need more calmness and good listening than actions and putting powers into your hands. If Ooni had been the one installing the US monarch, leave it and face others. You have other positions under your jurisdictions that you can grow, that you can crown. Don't be pushed and don't allow excessive power to ruin your forefathers' throne. The throne had been empty for few years and no issues. Now that you are there as a Canadian and with too much exposure, where they value life and practice and where they value humanity and kindness above all religions, we believe you should bring that experiences back to home, to build the home you left, not to shatter it anymore. I pray the host of heaven will grant you wisdom to reign in peace and make peace with all kings of Yorùbáland. Don't let anyone ingrate or illiterate push you against anyone. Your position may be greater than some kings as Alaafin as you be, but still give honor to who honor is due. In all ramifications, respect is reciprocal. Whoever wants respect for himself and his household also need to respect others. I hope you find my message, and as I am directing my message to you, my new king, Aláàfin Oyo, kábíyèsí o, ikú bàbá yèyé, God bless you sir. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ engineer package yemix bí wọ́n ti sọ wọ́n tí wọ́n nìyẹn. Ẹ jẹ́ ká mú kan náà wá fún yín ká tó dánu dúró. Láti ọ̀dọ̀ Dami Emmanuel Obisanya, àwọn ní all this happened because they are pushing their Alaafin in supremacy battle with Ooni of Ife, who is not interested in conflict with anyone. That man called Al-Maruf or whatever is called will be complicit to this because he is being fanning trouble right from day one. We hope the Oyo Palace can turn a new leaf because all this negative news about a new king is not palatable to the ear. Oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n ti ń fi èrò àti òye sí wọn sọwọ́ sí wa lórí ọ̀rọ̀ tí kábíyèsí tí wọ́n sọ jáde wípé àwọn ò lọ́wọ́ o nínú ikú bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí. Ẹ jẹ́ ká mi èrò àti òye tiyín, ẹ fi sọwọ́ sí wa láàyè kọ́mẹ̀ nísàlẹ̀ fídíò yìí, á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ wá jẹ́ kí n mú fídíò kan tí ọba ilẹ̀ Yorùbá kan tí wọ́n sọ lórí aáwọ̀ àárín kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ àti Ọọ̀ni tilé Ifẹ̀. Ẹ jẹ́ mu wá fún yín kájọ wò kájọ gbọ́. Bó ṣe lè fi kú ọba mọ́kànlá lọ síbẹ̀ yìí, ọ̀rọ̀ gún nìkan náà jẹ́ kí mọ́fì ò wọlé. Àdúgbò wa tó tẹ̀lé Ọọ̀ni gbogbo dúró ni kò sẹ́ni tó ní ìjókòó. Ẹ ìmájì Ọọ̀ni ilé bàbá ẹ̀. nílé bàbá ẹ̀. Ẹ̀dẹ̀ tí wọ́n ń sọ gbogbo àwọn ará Ọ̀yọ́ anywhere ẹnìkan tó sọ pé most people tó kù lọ́yọ̀ọ́ they are not from here. Of course. Ẹgbẹ́ pé bíi Fúlàní tó ti mix mọ́ àwọn ìkẹrànmẹ́rù pa àwọn ọlọ́kùnrin bẹ́ẹ̀. Because kò lè jẹ́ typical ọmọ Ọ̀yọ́ kó máa tọ́ka sí ilé. Ó dàbí ìgbà tẹ̀yẹ́ wò yẹn lágbólé tí èèyàn dàgbà tó lọ tó dé wọ́n sọ pé ilé àlàpà ilé ìwọ̀n ò lè wọ́bẹ̀ wọn ò lè débẹ̀ ilé náà ti bí wọn lò ju bẹ̀ yẹn lọ tó lè ju bẹ̀ lọ ní tó lè ju àwọn tí ó wà nínú ilé yẹn lọ láyé kò sí ẹ̀wọ̀n ẹ̀gbọ́n wà ní ọwọ́ wọn ládàgbà sí ṣẹbẹ́ mo jọba ilé ni mo ti di bàbá wọn bẹ́ẹ̀ bàbá ọba náà tún jẹ́ ṣẹgẹ́jẹ̀ bẹ́ẹ̀ yẹn wọ́n wá wò wípé kí wọ́n máa wò wípé nígbà tí mo ti jọba yẹn o kí n máa sọ fún ọ pé ọkẹrẹ mi ò lè bá wọn ṣe mọ́ tàbí mi ò mọ̀ wọ́n rí ní ìgbà yẹn ní nà kó jọba kó máa sọ pé ò mọ̀ lè bàbá ẹ̀ mọ́ tàbí ojúlé bàbá ẹ̀ lọ ó sì máa jù lọ ṣé ọ́ọ̀kì kí ni ìpàdé
Aláàfin àti Ọọ̀ni ṣé ó jọra wọn? kò jọra wọn kò àtọ̀. Iṣẹ́ rẹ̀ ni pé ipò láyé ṣẹ́gun láyé àtijọ́ alágbára ló máa ń jẹ ọba, alágbára, olóògùn, ọdẹ, olówó. Tí olówó bá fẹ́ jẹ ó gbọ́dọ̀ fara mọ́ olóògùn, bẹ́ẹ̀ni ọdẹ gbọ́dọ̀ fara mọ́ àwọn aráàlú gẹ́gẹ́ bẹ́ẹ̀. But tí ọdẹ bá fẹ́ jẹ ó ní gbogbo nǹkan tó lè fi jẹ lọ́wọ́, ó lè dédé kó bẹ̀rẹ̀ sí ní pa gbogbo èèyàn ó lè bọ́ sílẹ̀. Ok, nígbà tó sọ pé ọ̀rọ̀ míyàn jẹ ọba níbi kan jẹ ọba níbi sọ wọn fi jẹ́ ni ẹ̀bọ́n ló fi rẹ̀ jẹ́ ìjọba Ifẹ̀ ló tó wá jọba náà. wọ́n rà sí ní nígbà tó lọ jagun káàkiri ni. ó ń jagun tó bá ti dé aṣọ rẹ̀ dolórí kò ní èkó jọba bẹ̀. bẹ́ẹ̀ni ó dé Ìjẹ̀rò, ó dé gbogbo ẹ̀ kó tó dé Ọ̀yọ́. Ọ̀yọ́ tó dẹ̀ wá Ọ̀yọ́ tó wá kọ́ nìyẹn Ọ̀yọ́ kan tó wà ní kọ́kọ́ bẹ̀rẹ̀ àdàgbò àti kan tó wá sọ́yọ́ lé gan. Ó ní olórúkọ kan tó ń pe Ọ̀yọ́ yẹn yẹ pé so empire yẹn gbà yẹn nígbà táwọn Fúlàní dẹ̀ fi gbógun tì í empire yẹn ti fọ́ ṣẹ́gẹ́dẹ̀ bẹ́ẹ̀ kò sí tó jẹ́ Ọ̀yọ́ empire mọ́. Àwọn Fúlàní destroy empire. Ẹ wá wo gbogbo àwọn tó ń jẹ Aláàfin wo ló strong gan nínú gbogbo wọn. Ẹ jẹ́ kí bẹ̀rẹ̀ lórí ẹ̀gbọ́n Ṣàngó kí lorúkọ Aláàfin Àjàká kìíní lè kúrò lórí ìwé ẹ̀sìlẹ̀vẹ̀ náà ó tì mọ́lẹ̀ náà ó sọ di owó ẹ̀sìlẹ̀vẹ̀ kí lorúkọ ológun. So Ṣàngó náà jẹ àwọn kí lorúkọ Tìmì àti Gbọ̀ǹkà àwọn òjẹ́ kó gbádùn àwọn náà lè lórí oyè yẹn Aláàfin náà ni àbí. So kilo àwọlẹ̀ Abíọ́dún àwọn kí lorúkọ ẹ̀ àwọn Àfọ̀njá àtàwọn Fúlàní Ìlọrin wọ́n lè kúrò bẹ́ẹ̀ kí ló Abíọ́dún kí ní òjẹ́ kó gbádùn Baṣọ̀run Gáà ló ń jọba lé lórí ló ń jàbá lé lórí. And there was a Aláàfin before Abíọ́dún tí kìíní ní kán lọ bẹ́ orí ẹ̀ Ṣàngó àbí ìpínlẹ̀ Baṣọ̀run Gáà tí ó torí pé Ṣàngó pé ìyàwó ẹ̀ sọ pé òun wẹ̀ wọ́n sọ pé ẹ̀tí ẹ̀jú báyìí lọ kí làwọn èèyàn bẹ̀rù lára yìí fẹ́ fún un tó ń gbà tí ó dẹ̀ wẹ̀ tó ní kán lọ gé bí bàbá àti ìyá ẹ̀wà ó gbégbá yẹn lé lọ́wọ́ Baṣọ̀run Gáà wá gbọ́ pé ṣé bẹ́ẹ̀ kàn fẹ́ máa pa yẹn kiri títì bọ́ ṣe gé odidi ọba lọ́wọ́ sẹ́yìn tí wọ́n dé tán bẹ́ orí ẹ̀ ní Baṣọ̀run Gáà bẹ́ orí ẹ̀ ní nígbà tí wọ́n ní Abíọ́dún kó wá jọba ó sá lọ náà tó ń ṣáàkiri tán ra mú pẹ̀lú agídí. So now wá pé gbogbo àwọn òjòyè pé kí láǹfààní ọba tó ń jẹ tí ò sáṣẹ lẹ́nu a máa lọ sílé Baṣọ̀run Gáà láràárọ̀ a lọ máa dọ̀bálẹ̀ òun wọ́ṣìpù Baṣọ̀run Gáà ó lè pẹ́ ń bẹ̀ ẹ̀rígẹ̀tẹ̀ létà àwọn tó lọ bá pé ẹnìkan wá sọ fún mi pé kó lọ rí jagunjagun kan outside Ọ̀yọ́ ìyẹn nìyẹn lórí nìyẹn lọkọ náà láti mọ bí agbára Baṣọ̀run Gáà wà wọn kọ́ destroy agbára ẹ̀ kó tó di pọ́n àtàkẹ́ because of Abíọ́dún ṣẹgẹ́tẹ̀. Now ẹ wá wo kí lórúkọ ọba yìí nínú wọn nígbà tí Ṣọ̀ún Ògúnmọ́ Ṣọ̀ún fẹ́ẹ́ pé ìyàwó ẹ̀bọ̀ra kan tàbí nǹkan tó dà wọ́n láwùjọ yìí tí Aláàfin bá lágbára ìwọ ni kó sẹ̀ máa gbẹ́ni tó fẹ́ máa ja àgùn fún. So kò ságbára kankan lọ́yọ̀ọ́ mọ́ àgbàrá jọ ń tanra wa gbogbo ẹ̀mọ́ yọba tí mo ti kà sílẹ̀ kò ságbára kankan bẹ̀ but ẹ̀rù pé a máa ń pọ́n àwọn alágbára wa lé sẹ́rẹ̀ àwọn alágbára wa táwọn pọ́n lé yẹn àwọn ayé ìsìn wọ́n fẹ́ dúró lórí kinní yẹn ká máa fi àtàkì àwọn èèyàn. Ókè báwo la wa Yorùbá ṣe fẹ́ máa bára wa jà lórí ìwọ sọmọ Oòduà ẹ̀rọ ní ẹ̀lú bí ẹ náà máa sọ pé ọmọ kan ní Odùduwà bí ọ̀kan bí àbí kí ló dé tẹ̀ máa dárúkọ bàbá yìí wá Odùduwà wá ìjà máa sọ pé ọmọ ọ̀kan bí ọmọ kí ló dé tẹ̀ dárúkọ Odùduwà kí ọ̀kan bí máa dárúkọ Odùduwà náà ọmọ yìí sì orúkọ yín ló máa dárúkọ kò ní dárúkọ ní mọ́lá àbí ọmọ mi ò ní dárúkọ yín ẹ̀ àbí kò sí bí but tán bá bí èèyàn tí
èyàn ò bá rẹ̀ èèyàn bí èèyàn ó máa wá orúkọ gbajúmọ̀ tó máa jẹ́ torí ẹ̀ ní gbogbo wọn ṣe rá ara wọn mọ́ Odùduwà ọmọ lálejò Odùduwà ẹlòmíì ò mọ ọmọ àtàbúrò ẹ̀ bí tí ò rí rí bẹ́ẹ̀ ni sọ́nù yẹn àbúrò ṣe tọ́jú ẹ̀ àbúrò yẹn bẹ́ẹ̀ èyàn máa yọba tó bí tán ó dẹ̀ wá mú wọ́n mọ iye ebo ọmọ tó jẹ́ sódùduwà Odùduwà tó sì rí gbogbo àwọn tó ń bẹ̀rẹ̀ àwọn lọ́wọ́ ojú ọ̀pẹ kìíní kan ká lọ ṣe díẹ̀ tí mẹ́ta lọ ṣe díẹ̀ káwọ́ ìdílé tó fẹ́ bá tí wò yé tara wọn pé kí ṣé ó jẹ́ yẹn káwọn Yorùbá máa fi nǹkan yẹn àtàkàrà wa aláwọ̀ Yorùbá nation àti ìgbà Ọ̀yọ́ ti dúró pé ó ní superior kìíní lórí Yorùbá nation àbí ní ilẹ̀ Yorùbá ẹtí ìgbà Yorùbá nation ṣé Ọ̀yọ́ ò ní gàbálí wa lórí ìgbà wa dé ibi Ọ̀yọ́ kí ni Ọ̀yọ́ ṣe gan tó fi sọ pé ó superior superior ìjọba àgbà lọ ní ọba àgbà ló wà ní ilẹ̀ Yorùbá lẹ́yìn. Aláàfin tó kú kò fi ọba àgbà ṣe lẹ́nà. nígbà tó ṣe ìjọba wọn máa wá ń ṣe pati. wọn máa wá sí ìlànà òfin bàbá wa ń ṣe òfin bàbá yẹni sílẹ̀ òfin bàbá sílẹ̀. ó dẹ̀ ṣe ń treat bàbá náà tó tún treat bàbá tó tún wà ń bẹ̀rẹ̀ ẹ̀gbọ́n mi náà wọ́n pè é. ẹ wo kò dẹ̀ sí bí ọ̀rọ̀ ọdún ṣe wà mi ò tí ì rí ọ̀rí tí ò fẹ́ràn ọ̀rọ̀ tó jẹ́ wípé ọmọ ń rí ọ̀rọ̀ ọdún ní ìgbà tó jẹ́ pé bàbá wa lélẹ̀ ẹ̀sìn kẹ́kẹ́ bẹ́ẹ̀ so nígbà tí ọba lè máa pọ́n ọ̀rọ̀ ọdún lé tí wò wọ́n ń tàpá sí ẹ̀gbẹ́ ẹ̀ pé ìwọ làgbà kí ló fi dágbà.